orí rẹ̀ sàn re o, orí rẹ̀ sàn re. Alálàdé ọkọ Fọlákẹ́, orí rẹ̀ sàn re o, orí rẹ̀ sàn re. Òní lọ́jọ́ ìbí rẹ̀, orí rẹ̀ sàn re. Bàbá Láídé, bàbá Múyìbá, orí rẹ̀ sàn re. Bàbá Bíbá kú oríire, orí rẹ̀ sàn re. Alálàdé kú ọdún o, òní lọ́jọ́ bí rẹ̀. Ọ̀tá gbógun títí bí kó má ṣojú rẹ̀, ọpẹ́ ló yá láòrà bí tó sọ wọn dé èké. Ọba tí ó jẹ́ òde ní àkọlẹ̀bò, kó jẹ́ ó fojú sunkún ọmọ, bẹ́ẹ̀ ló dààmú lórí aya. Ohun gbogbo ń lọ déédé, ìwọ orí ń gbé sọnù àfi bí ọmọ. Ọ̀rẹ́ Tọ́pẹ́ Àbíòtó, Akóredé ọmọ Lateef, ọba máa gbóṣùbà Arabandẹ fóníṣẹ́ ńlá. Omidan akéwì lèmi ń jẹ́, akéwì mákètà àná. Obìnrin rẹ ló bá mi láago, Fọlákẹ́ aya rẹ lọ́dẹ ọkọ̀, ó ní bóun kí baálé òun Àlàdé. Bàbá Láídé, bàbá Múyìbá, bàbá Bíbá mú kíọ́kíọ́. Bàbá àbèjì kú ayẹyẹ, ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀fọ́ ò dákun fàyè gbà mí jẹ́ ń délé àwọn bàbá rẹ̀ gangan. Múrítàlá jẹ́ ń délé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ, èmi ò jẹ́ san fáìní lẹ́yìn. Akóredé ọmọ Lateef, ṣèbí wọ́n lọ́mọ Ìbàdàn Mèsì Ọ̀gánlé Olúyọ̀lé, ọmọ àjẹbí ń jẹ karahun, ọmọ àfikarahun fọ́rin mu, ọmọ agbọ́sàmọ̀mọ̀ sáà bàbá tìyín, ọmọ abọ́yà mọ́mọ́yà, Ìbàdàn mọ́jà mọ́jà, gẹ́gẹ́ bó ti fogun kára wájú ń jọ sí, ọmọ Ògúnmọ́lá ní olódògbò kẹrì lójú ogun, owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Èèyàn ìṣe kó má lárùn kankan, ìjà gbóró sáǹtẹ̀yìn Ìbàdàn. Ìwọ lọmọ Àjàyí Ògìdì Olú, oníkànga àjípọn bomi òṣùrù wẹ́dà. Ìbàdàn lójó olùkù lóye, àròkọ fẹ́yẹ jẹ́, ojú àbàdì ẹ̀wà bá lórí ẹyin. Yan bí Olú ọmọ òróró, Olúyọ̀lé ọmọ ọ̀rà àní tójú ọ̀rà káyáró, èmi ò rí èèyàn tí ó tójú mi nà yá àmì. Ìní bàbá yín wíté ìbógun ọba lọ, ogun àjàwẹ̀yìn, ó múlé ẹ̀ṣọ́ wù mí, ogun ojoojúmọ́ múlé bàbá yín sú mi lọ. Ìbàdàn lábẹ́ pé kó má jagun mọ́ títún bá ní léwọ́ ogun kíkankíkan, Ìbàdàn mú ajóró sùn. Akóredé bó ti wá ń ṣayẹyẹ ọdún èyí, ìgbà ọdún kọ́ni lọ́lá Olúwa. Àpamọ́wọ́ owó ní tirẹ̀, àtàjèrè ọjà lọ́lá Láòrà bí. Ire lọ́tún, ire lósì, ire níwájú, ire lẹ́yìn rẹ o. Aya rẹ ò ní daya láya, bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ ò ní dọmọ ọlọ́mọ. Orí ni ọ́ o, ìwọ ò ní padà dèrú láéláé. Happy birthday, that is all I can say.